lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eyan to n gbo mi ni asale yi mo gbadura ni oruko Jesu ti Nazareti anu to ga anu to po loruko Jesu o ma sawari e amen owo Olorun ati agbara re ko di omu amen eje Jesu ko so lara re amen wa di alagbara amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop Baremu Idiobi Airport area ne ilu Ibadan. Waka lo si Seed of Christ Golden Church. Olorun Mustafa joko sibe dun se. Inu ri ajo atadua 50 days fasting prayer. Ta pala je focus to SMO Mustafa JP. Baba se bi oba lododun yen. Ti 2021. Gbogbo alase yori eyin ni Jesu. Je pe o ye je lo gbadua. Lati ojo Sunday 17th January. The Sunday 7th March. Le Jesu yo ti kanale emi ase ti lori o. Olorun to po ni ipa ti agbara ase ti o yi pada eyin ni Olorun ani eyin ni mo gbadura ni oruko re gbogbo eti to n gbo mi loruko Jesu fi anu be won wo amen iranse Olorun a buko fun o amen yo buko fun ile re amen yo buko fun ise re amen yo buko fun omo re amen yo buko fun aye re amen aye re fo amen wa si asiyori amen ogun oni bori e amen wa leke sa amen be ni yori amen Jesu Oluwa wa amen loruko Oluwa wa ri anu gba amen a ri pe ati n ba program ibo agbara aseyori gbogbo eniyan lo ye ko se aseyori ninu adura bigba si sumo olorun agbodo se aseyori sugbon lone mo nsoro nipa aseyori nipa ti emi awon wo ni won se aseyori nipa ti emi iyen ni awon to ba segun aye awon wo lo segun aye iyen ni awon to waye ti won waye awanu ti won wa ri le desi tori pe aye ti a wa yi yo ba ipo oja laye bibeli ti e pe ni oko ni aye yi agbe oni oroko ko ma pada sile ile aye yi je ibi ti a ma wa ta lo fun igba die a o pada si ibi ti a ti nbo now ibi ti a ti nbo se pataki e ri pe awon eniyan tan ba lo edale tan ba lo sise won a pada sile won a ko ile sile nitori pe won mo pe ile labo nje kene mura emi ati iwo fun ile ti a npada si lara awon to ba segun ni awon eniyan ti won ba de ile ti won seme mo fe ko gbo mi dada ile aye ti a wa yi se ani be yan ti le pe laye ju metu sela en to lo fa 900 years ni aye roughly 1000 years ni metu sela lo sibe sibe o pada kuna ni ko sibe ti pe to laye yo pada kuna ni nigba te yan ba wa ku bawo ni o ti fe lo ayeraye re gbogbo ayeraye te yan o ba lo ni ijoba orun daju daju ile aye lo ti ma se ise re sile iyan na ni aljanna gbo mi dada kini mura re sile ni igba ti Jesu yo de ni igba keji ti omo eniyan yo yo ni awo somo imura re sile o se pataki emi Olorun dari mi pe ka gbadura ki a de bara wa soro lori ile ibi ti a n pada si ha omo eniyan je kini mura re sile awon to ba segun Jesu ni majemu ati adehun fun awon eniyan won ni iyan awon to ba segun ma ka meji nbe akoko nibe ni iwe fi han eti se ori keji ese keje Revelation chapter 2 and verse 7
kilo wi eni ti o ba ni eti eni to ba ni eti ki o gbo ohun ti emi so fun awon ijo ki o gbo ohun ti emi so fun awon ijo eni ti o ba segun eni ti o ba segun ni emi o fi eso igi iye ni fun je ni emi o fi eso igi iye ni fun je eso igi iye ti baba wa adam ati efa ti won je lai bere njo si ti won je lai ye ti won je lai to akoko ti won je pelu aigboran to fa wahala titi di oni olone eso yen lo je ti adam akoko ti o fi subu ko to di padam keji e to fi pada wa to wa fun wa ni iye ai ni pekun ni padam akoko lati jogun iku iku yen na ni eyan si nku titi di oni ti se iku akoko ko ye ka mura lati jo pe a fe ku iku keji o iku akoko yi gbogbo eyan ni won je gbese re gbo mi omo eniyan mo kede si aye re ni oruko Jesu ti Nazareti iye re ma si amen ti iye oyan ba si oro yi oni ye sugbon ti iye re ba si yo ye o awon to ba mura fun orun e je mo pe iru won na ma nsegun ni aye ara isegun ti oni lo niyan to ma fun oni aseyori mo gbadura loruko Jesu wa si aseyori amen oh my god loruko Oluwa wa si aseyori amen wa si aseyori amen yes yes ko ti tan awon ni ma fun ni eso giye fun je yes tin be laarin paradisi olorun to wa laarin paradisi olorun mo gbagbe pe eso aarin ni awon baba nla wa ati iya nla wa ti won je eso aarin na ni igiye ni eso aarin o wa sibe fun awon omo olorun awon to ba segun la fun je e lo si ese iketa din ni ogun be 17 kilo wi eni ti o ba ni eti eni to ba ni eti ki o gbo ohun ti emi so fun awon ijo ki o gbo ohun ti emi so fun awon ijo awon ijo olorun e gbo dada ijo olorun e gbo awa iranse olorun ijo oluwa n ba wa soro pe en to ba ni eti ko gbo ohun ti emi so fun awon ijo yes eni ti o ba segun eni to ba segun ni emi o fi mana ti o pamọ fun je mana kan be to pamọ to to si emi ati iwo to ba fun wa ni iye ani pekun mana yi se pataki pupo mo gbagbe pe awon mo israeli won je mana ni ageju awon kan je lageju won de ku sibe awon kan je won de ye olorun fe fun o ni mana eti se otito o fe fun o ni mana je yes emi o si fun ni okuta fufu kan emi o wa fun o ni okuta fufu kan ati sara okuta na ati sara okuta na oruko tutu ni o ko si oruko tutu la ma ko si ti eni keni ko mo bi ko se eni ti o da eni kankan o mo afen ta ba fi le lowo iye biye ni okuta fufu ni iye biye ni oro olorun asere ni agbara re ni emi ati iwo agbodo sare ile ile yi o se pataki olorin yen so wi pe ile ile o ile ile o ile lorun nigba wo lemi yo pese fun ile re o ile ile lorun mo fe de be ile didan igba wo ni emi ati iwo yo pese fun ile yi teyan ba wa si aye to ba jere gbaye yi ha to ba so ile yi nu o lewu die ara awon aseyori ta gboro se niyi mommy ati daddy egbon ati aburo uncle ati sister mo fe ko ro eleyi daada mo fe ko ro ni osan mo fe ko ro ni oru mo fe ko ro ni awuri owuro ko to sun lale yi runu daada ki lo le je ko kuna eleyi hey yohanu ori kerinla o ti e so fun wa wi pe ohun lo pe si aye sile fun wa ah e gbo mi daada omo eniyan mo fe ko mura fun eleyi tori pe o ti lo pe si aye sile fun emi ati iwo gbogbo ti a ba se to ba le mu ka ba orun je agbodo sa fun patapata ese kerinla iwe ifihan ti an ka yi ori keji ese kerinla e ba mi wo o papa o ko si wa kilo wi sugbon aha mo ni nkan die wi si o mo ni kan wu die wi si o nitori ti iwo ni awon ti o die ko ti balamu mu nibe iwo ti o ro pe o ti duro sugbon ti eko balamu to nbe lowo re ogboro kiesara yes eni ti ko ko balaku lati ma mu ohun ikose wa ti waju awon omo israeli yes lati ma je ohun ti apa rubo si orisa lati je ohun ti apa rubo si orisa opolopo eniyan ni o kasi ani ati yati mimo
ta lo ya si mimo ohun ti a pa rubo si orisa abi wo to si rubo si orisa abi wo gangan to si sosa hey jesu nbo ojo ti o ba pada wa ah eru ba mi gba ti mo ka to wi pe ki esi mi nbo kankan ere mi nbe pelu mi lati so fun olukuluku gege bi se owo re yo ti ri jesu nbo kankan ijo ti o ba de o ma de pelu ija o ma de pelu ariwo oju re akoro ni ojo na oju ra pon ni ojo na pelu egun ti nbe ni ori re ati eso ti a kan mo ni owo eje to san ni ojo na yo to a ma se bala nigba to ba nbo emi ati iwo yo ri gbogbo oju ni yo ri ni awo somo nitori na eje ka ronu piwada nitori ijoba orun o ku si dede e gbo mi dada emi olorun dari mi lati kede si gbogbo eyan lati wa ni imura sile tori pe jesu nbo ni ojojumo ni awon alore nkede gbo mi ni oruko oluwa mo gbadura emi ati iwo a o ni so lenu amen emi a ma ko ri yen eh ti n ba le se yi tan laye se ti n ko ba le rorun wo mo gbe tori gbugbe re loke ni mo fe se mi baba ere wo lo wa ni aye yi be yan ba so ilenu ah nigba ti orin iwe hirere wa oni ansoro ile bukone ile dida ati la ewa gbagbogbo la so togore yo ti do to lati debe kini imura sile lati lo si ile dida na iberu mi ni wipe nigba ti o ba di ojo yen eru ma nba mi nigba ti nba won to sele ni inu iwe mimo o ko ninu iwe johanu kini yen inu iwe johanu gospel chapter 16 and verse 33 nigba ti nba tin ka awon iponju ti a o la koja ni aye awon ele ma nba mi leru e ba mi wo John chapter 16 and verse 33 kilo wi nkan wonyi ni mo ti so fun yin tele ki eyin ki o le ni alaafia ninu mi ninu aye eyin o ni iponju e ni iponju sugbon etujuka mo ti segun aye bo le yin o se alu aye ti ki yo ri iponju ma je ki iponju ti satani gbe wa ko ti o lo si orun apadi gbogbo isoro to ni lo ma tan o lohun ti segun aye bo ti wo ko gun aye ko le to iwo pada bori ogun ni bo ti wo ki ogun ota le to iwo pada bori ogun ni bo ti wo ko gun le satani ko le to o pada bori ogun ni ile baba re bo ti wo ko gun won le to o pada bori ni bo ti wo ko gun ile ya le to o pada bori ni won gbadura fo loni bo na pe ti okan re ba gbogbe daju o ma bo kuro du ogun awon ogun ti man ti yan ti se enikan so njo si oni ti ise ba poju o le mu ki born again ko seso born again ti o mo bi to nlo born again ti o mo to gba born again ti o mo to npe lọlọrun born again ti o mo lọrun re ohun nikan ohun ni ise le se ko wa so pe o fe lo seso gbo mi dada ko si to le ni laye yi jo to ba ku gbogbo e patapata lo pada da sile patapata iwo to se buburu iwo to npa yan iwo to njale iwo to npuro iwo to sagbere eru ba mi oni kiyesi emi nbo kankan ere mi si nbe pelu mi lati so fun olukuluku gege bi se owo re yi o ti ri enikan so bi pe oni daddy olo odede ma huwa ti o da oni ya lo je onde be oni iponju lo ba onde be gbo mi mo so fun pe ko si iponju na ko si nu record pe ti wahala kan ba de ba o to ba mu odese bi pe a o foju foda rara o mo dese ni bibeli wi wo a wo iwe mimo kan ma fe ko mo pe nigbati jesu o de o ma ni agbara to ba yo ni awo somo mo wa ninu iwe corinthians keji ni ori karun ni ese ikewa second corinthians chapter 5 and verse 10 kilo wi nitori pe gbogbo wa ko le sai ma fi ara han gbogbo wa emi ati iwo ati baba to bi olomo atiwo atiya to bi olomo atiwo ategban re
a o le sai ma fi ara han ni bo niwaju ite idajo Kristi niwaju ite idajo Kristi ki olukuluku ki o le gba nkan won ni ti o se olukuluku baba re ma gba ti e mama re ma gba ti e aburo re gba ti e egbon re gba ti e iwo papa wa gba ti e oko re ma gba ti e iyawo re ma gba ti e awon ara le re ma gba ti won olukuluku ni yo gba ti e ni ojo na yes ninu ara ninu iba ajetara yes gege bi eyi ti o ti se gege bi to ti se iba se rere iba se rere iba se buburu iba se buburu gbogbo te ba se pata ni yo gba now bawo lo se ba ko lona lati se rere bo ma so bo nigba ta ba di orun mo nu gba la o ka ba mo ibo ni mo ti mo nigba ti mo ka bibeli ni John chapter 14 yen ni verse 1 and 2 ni abati mo ka daada mo farabalẹ mo ka mo se asaro nbe mo ka mo wa ri pe ah alabajo ti afiko wi pe bi o se wa ni sisiyi be na ni yo wa titi aye aini pe ko bi aye seri be na ni orun ori ha eru ba mi tori pe aye yi eniyan ikuo ta ba dorun a o to le ikuo be ni bon mo tiri eja wo bi mo mo wa no wo johanu ni ori kerela e ba mi ka ese kini ikeji ke lo wi e ma se je ki okan yi ki o daro now in any situation in any condition to wa iru wahala to ko ma pass through ma je ki okan e ko daro ma ran ti po lo bi kan ibi to lo yen ni ki okan e ko wa nbe to ba de be e so fun mi ke lo wi e gba olorun gbo iwo ni ko gba olorun gbo e gba mi gbo pelu yesu ni ko gba gbo pelu ninu ile baba mi nile daddy mi opolopo ebugbe ni o wa ibi ti mo lo niyan opolopo ebugbe lo wa nbe nibe yara ko ba nbe en to ra le ti o ti kole o ba nbe en to ko flat o ba nbe duplet o ba nbe awon kan wa to pe royal house ni won ma ni nbe awon kan wa to ma ni estate awon kan wa to pe odidi ilu no ba ko fun won bi ise re bo ba se ri ni ibi to ba se mo o na lo je mo iranse olokan ni South Africa oni igba ti ohun ku oni o parajisaye sugbon lo ninu ebe olohun wa de orun o wa nwa ibi ti ile re wa nu a so fun pe iranse olohun ba bayi ile re leleyi oni yen wa je bi ile ajabi mesan o wa wo pe ah ile to bo ni o se to ta langbaja ba ni ru eleyi oni gba tan ma mu de bi ton oni ile lasan lohun ba nbe kilode to bi je pe ile lasan lohun ba nbe oni a so fun pe awon ise bayi lo se iwo to jere se olohun o sada mewa e o ra le won bere se nka fun won bere se nka fun oni a fun ni oro fe lati pada nigba to taji saye first thing to se o tan to ni o ko fi se oluwa o wa tesu waju o wa tesu waju o wa tesu waju o wa tesu waju nibe ni o se to wa ri wi pe ase ohun se nile ni orun gbo mi dada po ba si se ile sile ni aye eh ibi to de si lohun o ma lagbara gan o ni opolopo ebugbe lo wa nbe e ka die si yes iba ma se be emi iba ti so fun yin iba ti so nkankan yes nitori emi lo pese aye sile fun yin wo lo lati pese aye sile fun yin yes bi mo ba si lo ipese bi mo ba si lo ipese aye sile fun yin emi o ti pada wa emi o pada wa emi o ti mu yin sodo mi ti kara mi emi o wa mu yin emi furara mi ni o wa mu yin wa sibi ti mo wa yes pe ni bi ti emi ba gbe wa ibi ti mo gbe wa ki eyin ki o le wa nibe pelu e gbo mi gbogbo eniyan mo gbadura ni oruko Jesu ti Nazareti emi ati iwo a o ni so lenu amen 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 Jerusalem toro ore mi inu mi ile mi ti bako ekun ibokun ni ibi ayo nigba wo le mi yoroju ore Olorun mi loruko Oluwa emi ati iwo a ma dele amen o la ma dele se mi a ma dele se mi fura ko di amore a ma gbadura fun agbara Olorun to ma mu wa se asiyori in la fi gbadura lone loruko Oluwa wa ri anugba amen Jerusalem kekere seed of Christ Jerusalem kekere seed of Christ mo gbadura fun gbogbo eda to ngbo mi lowo lowo loruko Jesu oni so orun nu amen loruko Jesu mo ni oni so orun nu amen ile aye yi agbudo mura
lati gbadura dada loruko Jesu o ma lase yori amen sare pariwo oluwa o bo ni mo ti sese o oluwa dariji mi e so dadua o ko Jesu o ko Jesu o ko Jesu e mi ni mo o ko Daddy, ko ye ka fi aye yi se arimo opolopo ti so aye nu won ti gbagbe orun loruko Jesu o ni so orun nu amen oni loruko Jesu emi ati wo a ni so orun nu amen sare pariwo oluwa o gbogbo bi ti wo ti gbase si o aye raye dariji me so dadua oruko Jesu oruko Jesu oruko Jesu amen mi mo aye raye Amen. Ti o ba le ra mi meje to sanra se loruko Jesu orun ma dariji wa. Amen. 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 Loruko Jesu. Agbara ti mo ni do ti ma fi bori ota mi kida segun. Oluwa awon Oluwa Jesu omo Maria olusegun julo. Mo gbadura gbogbo eti to ngbo mi patapata emi mimo. To fi se asiyori loruko Jesu oya gba loni loruko Jesu amen agbara ni se asiyori to ba gbagbo loni loruko Oluwa ni mo gbadua fo oya lo asiyori amen agbara ebi mimo oya ma gba bayi amen ko ebi mimo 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 amen ti o ba ile si emi mimo ineyan dabi oku opolopo ineyan tin sare kiri tin wa agbara ka kiri tori pe won o ni emi mo ni olorun mo gbadura gbogbo eti to ngbo mi fi emi re loruko o ya fi di won lamore amen o ya gbagbara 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 o ya gbagbara ise re to joro o je mo pe emi mimo un lo soro laye eniyan to fi je pe ogo kan wa wole to rapala wole to demo iwo lo wa mura to wa di amure egbo mo gbadura loruko Jesu ti nasareti agbara lati orun wa o ya ko gbe owo amen wa ko leyan lasan amen Jesu Oluwa wa amen fun ebe adura ati ibere ko number sile 070 4178 0219 send the message sori leyi 08082088888 loruko Jesu wa ri anuba amen wo tolorun ba fi so lokan lati se oko fun ise iranse yi ko number sile 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni First Bank egbo bi Oluwa ti nbe ti emi re wa ni waju Oluwa eni ti emi duro anu to tayo loruko Jesu o ya ko sokale saye amen aye e ma fo amen aye e ma fo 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 amen agboro bere fun agbara Shabby Abba!
gbadura agbara ti orun wa ni mo ran si apere igbagbo re ne ti itare fun ma yi pada patapata loruko Jesu oya gbagbara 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 oya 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 gbagbara agbara ti nbori ese agbara ti nbori aye agbara ti nlu amiyo agbara ti ri down loruko Jesu oya gbagbara amen loruko oya gbagbara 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 ogo ni bori e wa bori ogo ileri ase fun wa se bi oba onere ala ileri ase fun be di yori oro re dayo Jesu oluwa wa amen mo gbagbe eyin te wa ni ido lola Saturday ni program yin lati ago marun loruko Jesu wa ri anugba amen oro abe owo lo le dara fun o Jesu oluwa wa amen oju se nikan ko so mun pe emi gangan le ri ko wa ka bo si do Christ odi church olamo mustafa joko si be do se be ninu ri ajo atadua 50 days fasting and prayer Shabby, you are not my Shabby.